ẹmu àmọ́ ò mu tán. Ní abúlé oore ló pé láti rí ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ ọlọ́wẹ̀. Ìlúmọ̀ọ́ká adẹ́mu lárákùnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Lọ́jọ́ kan ó rí akèrègbè ẹmu kan tí kò síwọ́ ríro. Bó ti wù kó mu ẹmu náà tó, bó ti wù kó bù kó tà á tó, akèrègbè náà kò síwọ́ láti máa sun. Ìyàlẹ́nu ńlá ni eléyìí jẹ́ fún ọlọ́wẹ̀. Ó gbé akèrègbè ẹmu yìí sókè. Ó ké, ó wí pé dájúdájú àwọn onílẹ̀ ló kọjú sí mi ṣe lóore. Ọlọ́wẹ̀ gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tó wí pé o ò sági lọ́gbẹ́, o ò tàgùrọ̀ lọ́fà, o dédé ọ̀pẹ, ọ̀gbẹ́ni òkè sọ́fẹ̀ẹ́ ní roni. Tó níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọlọ́wẹ̀ ń pín ẹmu yìí pẹ̀lú gbogbo ènìyàn. Ní gbogbo alaalẹ́, àwọn ará abúlé péjọ, àyàn ń lùlù, àwọn obìnrin ń jó, bẹ́ẹ̀ làwọn ọkùnrin ń rẹ́rìn-ín. Olúkálukú ń dọ̀wẹ́kẹ̀ nítorí wípé abúlé ti di alààyè, orúkọ ọlọ́wẹ̀ sì ń gòkè. Ẹmu àgbọ̀ngbẹ yìí ó ti sọ ọlọ́wẹ̀ di èèyàn pàtàkì láàrin àwùjọ. Búrùjẹ́ ọlọ́wẹ̀ ó jí. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní ìfura lóògùn àgbà? Pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jì. Bọ́nlé ọ̀bá fura ẹ̀yin èèyàn mi, olè ní ó kó lọ. Lálẹ́ ọjọ́ kan, bàbá àgbà kan pe ọlọ́wẹ̀ tẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ó wí fún pé ọlọ́wẹ̀, ǹjẹ́ ó jẹ́ mọ̀, ìbùkún mọ̀ dàbí ẹyin ni. Bí o bá fagbára mú jù, yóò fọ́ ọ. Ọ̀rọ̀ àgbà sì rèé, bí ò sẹ́ lówùúrọ̀, bó pẹ́ títí àṣẹ nígbà bá dọjọ́ alẹ́. Tó lẹ́yìn ìkìlọ̀ yìí, ọlọ́wẹ̀ wá kúkú sọ ara rẹ̀ di onímọ̀tara ẹni nìkan. Ẹ̀bùn tó ti ń pín fún gbogbo èèyàn tẹ́lẹ̀, ó wá di ohun tó nìkan dájẹ gàba lé lórí. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní ojúgun jẹun yó tán, ó kọkùn sẹ́yìn. Ní alẹ́ ọjọ́ kan, bí ọlọ́wẹ̀ ti gbé akèrègbè ẹmu yìí sókè gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, kàyéfì ńlá ṣẹlẹ̀. Kàkà kẹ́mu ó jáde, omi dúdú tó korò tó ń rùn ló jáde nínú akèrègbè. Omi dúdú yìí ó ń jáde láì dúró títí gbogbo inú ilé ọlọ́wẹ̀ fi kún. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní ọmọdé kò ní níná ńlé títí tá ọmọ jo. Àìfetísímọ̀ràn àgbà ó jájọ́ lọ́wẹ̀ lójú. Ní òwúrọ̀ kùtù ọjọ́ kejì, àwọn ará abúlé sàrí pé ọlọ́wẹ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́ akèrègbè òfìfo. Inú rẹ̀ bàjẹ́, ó doríkodò. Àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ẹ má gbàgbé ẹ̀yin èèyàn mi wípé àmọ́dún ò jìnnà kẹ́ni má mébùsùn jẹ. Nítorí pé ìbùkún tẹ́lẹ̀dùà fún ọ láti fi ṣọmọ aráyé lóore ni. Ẹnikẹ́ni tí wọ́n bá nípá láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì rẹ. Má ya aládàánìkàn jọpọ́n, nítorí pé ìgbà ò tọ́ lọ bí òréré, ayé ò sì tọ́ lọ bí ọ̀pá àgbọn. Ire o.